Apostolic Church, Mountain of Mercy, ORI-OKE, AANU, erio-ekiti. Today, pẹ̀lú àkànṣe ìpàdé àdúrà, God of Mercy 2022, ó yá ẹja lọ́jọ́. Gbogbo ènìyàn ló máa sọ̀rọ̀ ẹ̀rí agbára. Ọjọ́ kẹrìnlá Wednesday, ọjọ́ kẹrìndínlógún, September 14, 15 and 16, lówùrọ̀ ọ̀sán àti àṣálẹ̀. Lọ́lọ́run ní títà tí yóò fi máa fàánú ṣiṣẹ́ ìyanu ojúkọjú. Pẹ̀lú àdúrà tí yóò máa rọ̀ṣọ̀ kalẹ̀ bí òjò. Prophet Amos Ọlá Òjò JP, Prophet Peter Ilésanmi JP, Prophet Musa Samuel JP, tí wọ́n jẹ́ bàbá ORI-OKE. Lọ́lọ́run yóò máa lọ. Ṣáájú ni Pastor Olúkà Òdí Àmúre, Zona Superintendent, Ẹ̀rìọ́, tí máa fàdúrà sí ìpàdé àdúrà. Prophet Ezekiah Olúbóyè Ọládẹ́jì, CAC General Evangelist, máa wà nkàlẹ̀. Àgógó mẹ́wàá àṣálẹ̀. Dojúmọ́ ni tọjọ́ Friday. Ẹni Bálayà ni ó. Ìpàdé Bukola Abraham, Lẹ́rí Evangelist Olúbùnmi Òní, pẹ̀lú Rọ́kànmí Samuel, Ibuara, máa kọrin lórí òkè AANU Mountain of Mercy, Erio-Ekiti. Ní 14, 15 and 16 September. Kò ì tí ì tọ́ fún ọ. Jẹ́ ká pàdé ní God of Mercy lórí òkè AANU Erio-Ekiti.